Alleluia. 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 Ijomo, Alleluia. Alleluia. Adupe e lo lorun. Oba to fi alafia pipe fun wa. To tun ji wa lo ile alaye loni. A wi pe ogo ni fun ruko e loki orun. Alleluia. Eko owuro yi lawo ma ri nu we owe ori kejila ese kejo ki lo so fun wa awo awo ni eniyan genge bi ogbon re oyi ton ni a o yin eniyan gege bi ogbon re sugbon eni alayida yida aya ni a o gun eni ogbon la o yin olomugo la o bawi sugbon loni opo eni o wa yin ni bi ti won le ri elemura ti le ma ja fun bi won bola fun won yin ohun ati bebe lo sugbon oro olorun ko le se kama rin ninu e tabi kama pa mo bawo la se fi eni ogbon sile ta o de ma yin alayida eniyan alayida yida eniyan nigba ta ba joko ni meji meta tan jiroro ba oni kan se ma dara ti ninu ijoko na ta den ri gbolohun omugo tabi gbolohun ifaseyin ni boni eyin ti fe wa latodo olorun wa fun iru ijoko be melu lati odo eniyan tori olorun lo yin eniyan ti eniyan fi yin eniyan olorun lo ngoko yin eniyan na ti eniyan fi yin eniyan sugbon loni awon eniyan a n bu iyin funra wa tolorun de n wa lati pe iyin ta n bu funra wa iyin eke ni sugbon kile eko naa fa jade nbe bi ko se pe ogbon lo mu jade bawo la se rin si bawo la se wa ogbon ni jacob so pe bo ba ku ogbon fun enikeni ko bere ni o ko ni ko sukun ko ni ko ma pariwo sugbon ko be lowo olorun eni ti fi fun ni olorun lo fi ogbon fun ni o baba de ririn ajo emi yi ti ko si ogbon be a n ton ra wa a o ti ran ara wa lowo ninu ogbon ta rin la fi jere olorun eni ba rin pelu olorun ninu omugo ki n jere boya o ti le mo eni ogbon ni jere lodo olorun eni omugo ki n jere nko bi o ti le wu ko sa ipa to ko gba owe ko gba adura ko le je lodo olorun sugbon bi ogbon ba wa fun ki de ni ogbon bi ko ba se pe ti tele ikilo ni akoko e olua wi pe faran ni waju mi lago marun idaji kepe mi o fi si akoko miran o fi si time miran to ro e lorun iru eda be o ti gbon oluwa ni si mi lago mewa ko de fi ope pade mi ninu esin na iru enibe tun ye o nse ohun to wu o lo ti re ohun o le farahun iru enibe o le gbon laye o le gbon nipa tara o ko mo bi a se so ogun owo di egberun ko mo bi a se so egberun owo di 1 million sugbon lodo olorun ko gbon kokan ko gbon rara eni tolorun ma fi ogun e fun ni ijinle ni eni ti o duro ti kilo re ti o boju e to n tele loni sin ojo logo miran ta ba ma ka o ko ojo logo meje kodun to ma fi pari
taba yo teni kuro oku meje ni waju igba ola bere odun yi tan kiro lapi nu ye igba ola bosi daje odun igba ola bosi osu meta to ma pari odun eto kogo si osu to ma pari odun lati mu lo nu ton yi igba wo la fe se fi olorun igba ologun go fe so ni so fun awon eyan bi pe se lagbaja yi inu mi dun si fun to nse nje olorun le so be fun abi olorun de le ko lo fara won eni to te ko ira yi pe so re to ko ira yi eni ti inu emi dun si to ko nse fe mi abi olorun a ma polongo ibaje fun gbogbo eyan pe lo so fun lagbaja pe ko ja ko ni wa ibi to nwo tori a ma to parun atenti ko e ko bayi soro lo wa nba ko se binu mo ma lalakan won ni kilo bayi fun yin o nkan bayi la ngene so loju orun ikini so ekeji so keta so nibo ni yin inu wa wa o fi mo pe alayida yida eniyan ni o olorun ko fe ran ko fe ko se gbe lo se ran eniyan si o ibada ka ko ona na sile ka di ona to ti da kale fun amu ka duro ninu ogbon ka rin ninu ogbon ki eniyan atolorun ba le ma yin wa mo gba ladura ko ba ni ko jowo ninu ironu anu re ko je ki irin ajo ogbon yi ko ro wa lorun lati loruko Jesu Christi amen Jesu oluwa wa